emi la ni yo si tebi ba se fe kori gangan be na lori emi la ni yo si o arole akoro yin padu beta gerege a pe gogo eyan ke wa je won ayo ni bi aye ojo bi abdullateef khaleed amulenu bi abefele omojo daddy one ku gogo rile de nigeria yi atoke okun ayo ojo bi ogun iyo waye loni ojo keta di logbon osu keji odun 2022 koda gan sadaba bi si wedu pelu opolopo iwola eni yo mo bara won wo yaja lona fun awon lolufe omo lojo bi ogun sori omo lojo bi we wish you amen. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Bobo Khaleed. Happy birthday to you. Igbodun ojo kan ni o ni sanku ninu owo ninu ola ninu alaafi ara ni wa fi ma se to ku ninu oke ni oke pe ako baba re ni nbe ako ya re na o ni nbe ako royin ako ti ninu ni gbe sami ati gbogbo awon to ba wo wa le e sabi ako ninu ni gbe e o omo lojo bi to ba lo 1 million years loke to se se aye jije ni your daddy abdullateef tojubole aka oniroyin kayefi aka oniroyin son aka oniroyin fowo lowo bayi lati bi ilo so fun o pe to ba lo 1 million years loke ipo wan se ko se ko ma je fun yasin olorun ba se le o si bi